Bóyá ènìyàn kan
Wa hum ya'lamu wa simma
ọfẹ fi ìfẹ ní ọfẹ ìjọba látàrí sábàbí kan ìmọ̀lẹ̀ ẹ̀rọ̀bá ìnẹ́s wọ́n fẹ́ wá ojú rí àwọn èèyàn wọ́n túwìsì àyà àlùkò àrùn àwọn túwìsì súnà àdínábì gbogbo ẹni tó bá ṣe wẹlé kò kí ni kódà péjọ ní mímọ kí ló dé tí ọrọ rẹ fi wá jẹ aburú ọrọ rẹ jẹ aburú látara wípé yẹfẹ kò rí hindrance àwọn èèyàn ní tọ́sí ìgbẹ tí ò bá dá ní afá ìṣesé tí ò bá dá ní onímọ̀ ìṣesé kódà ló ní ìbéèrè kódà sílábàjá ní ìtí mo fẹ́ béèrè kọ́ lọ́wọ́ tó nímọ̀ àbí onímọ̀ táwọn èèyàn bá fúnlé ṣùgbọ́n onímọ̀ akẹ́lẹ́ pé tí wọ́n bá yà ní nǹka o ìbá ti sèwọ́n náà nǹka o ṣe ní gan an násì náà ní nfa o ẹ̀lúmi ní bọ́ọ̀ kan mímọ̀ ètí ó wà lẹ́lẹ̀ ká ṣé ìyáyí nìkan ní pápá ò ti nímọ̀ ìmọ̀ tí ẹ̀ náà nù àwọn akọ̀wé ní tí ẹ̀ wọ́n ní mú dá irun tó wà lẹ́lẹ̀ lẹ́yìn torí pé kí ni ìyàtọ̀ táwọn obìnrin nọ́ọ̀sì àwọn èèyàn gbàtàjẹ́ pẹ̀lú ẹ̀ wọ́n gbàtàjẹ́ pẹ̀lú tí ń wí wọ́n gbàtàjẹ́ pẹ̀lú ìmọ̀ tí ń bẹ́rà rẹ̀ òun fi jẹ́ pé ewúro àwọn èèyàn báyìí ó ní tó bá ṣe kọ́ wọn lórí wọn nìkan ni kò bá fi yẹ ṣùgbọ́n àtàrò wọn àsẹ́yẹ àdàlùkù mọ̀ ó ní pa ohun tí wọ́n ní láwùjọ kì í ṣe kankéré o torí pé àwọn èèyàn tí wọ́n ṣe arúgbó ọ̀rọ̀ wọn alẹ́kìtà ni wọ́n sọ náà àwọn tí wọ́n fi ọ̀rọ̀ wọn jọ kura náà tí wọ́n fi jọ sún náà kò sí náà lè jọ nítorí sáà wọn ni pé sóní mímọ sáàbì sóní mímọ ni àbónímọ kọ sáfà náà kọ ni sọ̀rọ̀ náà náà kó náà sọ ni. So àwọn èèyàn wá ṣe kíni o wọn kò bá tẹ̀jẹ̀ pẹ̀lú ẹ̀ irú eléyìí ó wá jẹ́ nínú àwọn ìṣesí tí àwọn ayòjẹ àìríyá tí wọn kó sí nínú àwọn àṣẹṣe tó hàn lára wọn. Kọ̀dìyàn kó ló kọ́ ẹ̀ ó ṣe é ṣe kẹ́ni kó bí ìwéyà níbo ló ti wá ní mà sí báwọn ọjà àìríyá ṣẹbẹ̀lẹ̀ bọ́ ni wọ́n tí wọ́n tún láfà lára wọn ni àfà ẹlẹ́gbọ́n tí wọ́n jẹ́ àfà ni. Tàbá flashback bàtà sálàyé ayòjẹ àìríyá òun náà ni ìsẹ̀mí táwọn aláwọ̀báwá lò kọ́kúdà ìsìlá ìsẹ̀mí wá ní kìí sí ìsẹ̀mí ẹyọ kan ìran kan náà ẹlẹ́bọ̀ nù wọn ó bí àkójọ ojú pé wọ́n gbé ẹlẹ́bọ̀ àwọn míì wẹ̀ tí wọ́n jẹ́ táwọn lórí hanifíyà ìyẹn ní mílẹ̀tì ìbọ̀ràdì àwọn aláwọ̀báwá náà mo mẹ́kọ tẹ́lẹ̀ àrùn mẹ́kọ wá òun náà ni amúrò ibn ruḥayy al-khuzayi ẹni tó ọkùnrin sí ni mímọ yóò lẹ́rù àtànásùk wàtàzáwùn wà ìbàdà wọ́n mọ̀ ní ẹlẹ́sìn lánàá wọn ó sì tún wá jẹ́ ọba ó tún ní kú ọlẹ́mọ̀ ní amúrò ní ruḥayy al-khuzayi ọwá rẹ̀ kò sí ààrẹ kan ààrẹ wá tààlà wọn ní kó kún gbé lọ sí ṣáàmù ó gbé àwọn kúmọ̀ nípa tọ́jú pẹ̀lú ààrẹ ti ṣe wọ́n wà bẹ́ẹ̀ ó dé ṣáàmù tán wọ́n tọ́jú ẹ̀ tán ó wá ní àwọn ará ṣáàmù tó ṣe pé àwọn ń forí balẹ̀ wọ́n ń sin òòsà fàájábà wọ́n wà bẹ́ẹ̀ àwọn ọmọdé ṣùgbọ́n ẹ̀ ní lásìkò òṣàlà wọn ètò tó gba ẹni àmì ló sì kó sàì lọ hijaz òun ló kó sàì lọ mo ti kò jù bá ń lọ
batuwa de pada si Hijaz papa juga di Makkah syaitan uyi si uyi abesi itu si wampada wadi emintuan si eko wampada wali kambilumin wampada wali jalaba ilaini alasnam ono kuwa mo shawa sinu ko la wa de le won ni qabla dhalik awon ti won je awon do mo ibrahim mo fi re le to to awon ni ti dina sara nu wa ya esi na sara mo ti jo won oju ati bi na sara ti mo le ibrahim alayhi salam ni annabi isa ji ke ba si ma filare annabi isa ato shala muhammad susan nabi ta busri ku si si oji sepa awon mi ninu wa awon biya awon to prefer nasara awon mi ti se yewu di fura na wala wawa awon mi si ti se majusi ina ni kana ma bo ati male ato fukun àwọn tó ká ní òṣàkálẹ̀ ní mímọ́ kò sí àfìgbàtí àmúrò nínú rẹ̀ ayé àlùkòzáì tó ń tuntun tó kọ́ ẹ̀gbọ́ tó kọ́ wá sí ẹ̀já ló bá ti wá sọ ọkùnrin yìí ni yóò fi ọ̀rọ̀ tàdá ìwé ẹni mọ́ ẹlẹ́sìn ni bí àwọn ti ń ṣe lọ́wọ́ so ìgbà tó sáré pé bí ọba dáa ni kò ní kó wá bí ọba ṣe òjò báyìí lọ mo ṣàṣọwọ́ nínú àárín arábáwá ni so ọjọ́ tó pé fitinẹ yìí anumatili yẹn ọfọn kára ni wọn fasọrọ mọṣúlẹkẹ nàbẹlẹ mọṣẹlẹ bọrẹ o mọṣẹlẹ mọṣẹdíẹ bọrẹ ntọsọmọ di olóṣà ni ó ti wá di pé ìdílé kọọkan wà lóṣà tiẹ àwọn àpapọ̀ ń bẹ pàápàá jùlọ ọkùnrin gẹ́gẹ́ òun ló wá tírèsì àwọn ẹ̀kọ́ tí kọ́ọ̀mù mú wà wọ̀ṣùwà wẹ̀ẹ̀wọ̀ wẹ̀ẹ̀rọ̀ wẹ̀nàṣù àwọn márààrún yìí àwọn òṣà tí wọ́n ń sìn yìí omi tó fà náà gbà tó ṣẹlẹ̀ níbi tí omi tó fà náà kó àtọwọ́ àwọn òṣà yẹn dé fanakọba ha ni amúrúnú lọ́ha yìí ṣètánì ó fi bẹ̀ hàn ọwá tírèsì ọwá lọ́wọ́ ó tún máa wọ́n wá sí maka ó tún wá di wípé ẹ̀bọ́ maka sí maka níta fẹ́lú láàrin yìí òun ni wípé arákùnrin yìí kí a pè é ẹni tí ń fi ẹ̀sìn hàn ní ó sì ń lé ní òní mímọ ẹlẹ́sìn ló fi jẹ́ wípé ètò kó bá wọn lágbára wá fọ́bílà islam tí wọ́n fi di ẹlẹ́bọ látara ìfojúwò ẹnìkan fẹ́lẹ́sìn ni àbáwọn afáàná ni àwọn wòlò afáàní jọ náà kó tó nípa dábì dé nìkan àwọn yẹ̀wò dí ẹlòmí bàtà jẹ́ fàtàhà wọ̀dì nìkan àwọn nàṣàrà wọ́n ṣe múra wọ́n ṣe ń ṣe wọ́n ṣe lọ sí wọn fàtàhà sọ̀rọ̀ bàbá yẹn àti yẹ̀wò dí sí ni àti nàṣàrà ní ogun ti pò lórí ìlànà wa lẹ́bí wọn. ìlànà kan ní nípa kọ́ ya agbẹ̀kẹta bẹ́ẹ̀ àfàwọn díẹ̀ tó ṣẹ́kù nínú àwọn ọ̀nà méjèèjì wọ́n kéré láwọn tó ṣẹ́kù lórí ní láti nàbíyìn wọn kàmúsà aléhìsàlá wọ̀kàáyísà aléhìsàlá wọ́n kéré jọjọ́ àwọn tó wà lórí nílà wọn ọ̀gọ́rọ̀ wọn ti dàìvátì jíra fa wọn àwọn wọ̀nyí àwọn náà ni àwọn lágbáwá gbàtànjẹ lẹ́lòmí fi tàná sọ̀rọ̀ mínà láàrùn bẹ́ẹ̀ fàtàhà wọdà bá rúmú mínà láàrùn àwọn kọ̀ọ̀kan yìí wà ṣùgbọ́n níta ẹjọ́ padà fọ́nká òun náà lè wọ́.
wọn ní sí ẹ wọn sì mọra ẹ wọn wọn sì sọ wọn sọ sà wọn sì ta wá fún wọn sọ sà wọn wọn bá bàrà ká bá wọn sọ sà wọn sì fà ẹ pẹlú àwọn àmì tí ń bẹ ní àwọn àyè yìí yóò ní zẹmzẹm ní sísè ká wá bí wọn jẹ pé gbogbo àwọn agbá wa tán gbé jọ káwọn agbá mi bá sì wà láti ìlú mi fìlìmọ wá sí ntọ́báyé lọ́nà àwọn ará maka tó wọ́n ti fojú ọ̀dá sáwò wọn iná làwọn náà ti gbé lọ ìlú tiwọn náà wọn tún máa fi wọn sẹ́ẹ̀rí pé àwọn tí wọ́n wà lórí gbígba ibrahim gan sọ́jà ọ̀rọ̀ lọ́mọ ibrahim àwọn náà ti ṣe báyìí àwọn náà bá tún yóò ṣàyẹ̀ lọ lórí wọn. wọ́n jẹ́ pẹ̀lú alẹ́ kẹtì dá lè fa sápọ̀tì lẹ́rú yàrá nínú ìgbà tó kọ́ ni afa wa fun ni alẹ kẹtì dá lè fa sápọ̀tì lẹ́rú yàrá nínú àwọn àṣeṣe àgbẹ̀jà ìdíyà òun náà ni kéèyàn máa kọ́ ṣe àwọn afa òkì àwọn ọ̀daràn afa tí wọ́n fa gba ọlọ́run ọba yá ẹni àwọ̀ ìwé ṣe sọ ọ̀nà méjì ni ìmọ̀ ayẹ̀kùn ọ̀rẹ́ra àmì lẹ́nẹ̀bí ẹ̀lmìhìn inú wọn fi ìmọ̀ sẹ́gbẹ̀ kan bí a ebi mọ àwọn àlámọ àmọ àwọn àlámọ àwọn àlá lọ́lọ́mọ bá wí alẹ́ lọ́lọ́mọ bọ̀ òwe mọ́ àwọn àlá lọ́lọ́mọ bá ló sọ ẹ bá ń ẹ̀ màkà ni ẹ̀ màkà ẹ̀ màkà ẹ̀ ní ọ̀dà àtún yí àwọn padà ìgbé òkè tó ṣe tọ́lọ́mọ bá gàlẹ́ òun ni ẹ̀mí ẹ̀mí ẹ̀ kì í ṣe pé lámìyúrífù ẹlẹ́mú owó kọ́ṣẹ́ àtàlà ìmọ̀ yẹn ò gbẹ́bẹ́ rọ̀lọ́ ọba sí lára wọn lẹ́ni yẹn kọ́ ló lẹ́yìn wọn lẹ́yìn sá àlàáks òun ló ń dráìfù ìmọ̀ bó ṣe wù kò jẹ́ kí mo dráìfù òun bẹ́ẹ̀ yẹn bá yẹn ló dáyìí fàbọ̀wá mi fásápàtì rẹ̀ ló dáná lóka òye báyìí lóka òye. Àti rẹ̀ tí mo tún sọ pé ẹ sáfún lẹ̀ ẹ fún wọn ẹ̀gbẹ́à tí báwọn lágbájá ní ẹ̀yẹ ti bá ti wí fún wọn ni ẹ̀yẹ sá dáadáa wọn sí mo ní ká dá rẹ̀ tí wọ́n sí mo ní ká dá rẹ̀ tí wọ́n sí ìṣẹ̀lẹ̀ ká ṣẹlẹ̀ láwọn àsìkò kan àwọn tó ń gbọ́n ìjọ oníjàmá oníjàmá káàkiri. Wọ́n á kàn wá ṣẹlẹ̀ láàrin ara wọn. Bẹ́ẹ̀ ni pé àwọn kan ní àwọn ní òun wà lórí òótọ́. Láàrin àwọn tí wọ́n jẹ́ fọ́ndà tí wọ́n dá àwọn oníjọ́ náà lulẹ̀. Wọ́n á ṣẹlẹ̀ láàrin wọn. Akọ̀mọ́ ni wọ́n bá yanjú ẹ̀ láàrin ẹ̀ yanjú ẹ̀ jẹ́mọ́ òtún ká o. Wọ́n ń tẹ́lẹ̀ méjì bá ń jà táyọ̀ fara gbá gbogbo rẹ̀. Àwọn tuntun ni ẹ̀ wọ́n àwọn tó wà ní sálẹ̀ ẹ̀ máa ń gbẹ̀mọ́ tóbi tí tó wá ẹgbẹ́ máa fọ̀. Wọ́n sàdúgbò wọn bá máa sọ́sọ́ ìdí ní kí wọ́n fárí gbáwé nígbà wọn tó là wà gbó gbogbo tó wà jásí lọ jásí. Àw ọwọ́ jẹ́ àwọn láti òkè lókè láti ka àwọn ọmọ wa wọn bá wọn ṣe mítìn wọn bá wọn ṣe mítìn pé ẹwà gbogbo tí máa ń ṣẹlẹ̀ wọn máa jẹ́ kí ẹni táwọn máa ń lo àwọn èdè bẹ́ẹ̀ àwọn fẹ́ kọ́ńtró ìlú àwọn fẹ́ kọ́ńtró ìlú yìí àwọn fẹ́ ṣe bá wọn níta ìdájẹ́ mara ẹ̀ jà yìí ní sunkin àwọn yẹn sáwà sí ìdájọ́ gbẹ́dà ní káwọn fẹ́ fi ọ̀rọ̀ sí ẹ̀yìn lágbájá ẹ̀yìn lágbájá ẹ̀yìn ọ̀gá ọ̀rọ̀ yìí ẹ̀fínú ẹ̀fún lágbájá yìí ìbàtà dájọ́ fún alif ẹgẹ́sì bá ẹ̀fún ọ̀rọ̀ yìí ẹ̀ tó kún mà ṣe fún yìí nígbà sí ìyá nínú ẹ̀ mọ̀ pé mi àwa là ń sọ̀rọ̀ àwa náà gbọ́rọ̀ wa àwa la sì mọ tá a fi wí fún wa tá a fi mẹ́ta fi dalẹ̀ láta yìí wọn. Ìwà ìgbẹ́ ìfọ̀rọ̀ sí wọn. Ṣé ìwé sọ̀rọ̀ àfihàn lóòótọ́?
Ati gbawo pẹlu ọmọ
sonyanju awon to tun tele won awon na ni juhalu al-rubat awon lesi ero pres na ramo sumaluru ikini luru to mo kan fere si ni mo se si luri made mo se si luri made inu adamo mi ni ya omo si ni pe kullu man yatadhaharu bi madhhari ad-din wal ibada takunu lahu manzila baina an-nas kuwenda mwenye bati nisi si ya haa ya mpani ya ya ando kwa tuwa ina wa nye kwa tuwa ya kwa tuwa ya kwa ya kwa tuwa ya kwa la mwa ya kwa ya kwa ya kwa ya kwa ya kwa ya kwa ya kama sa tinu mwa kan abisi si kan tuja kwa iti mwa ni safiti relesi awa ya mwa baka jwa kwa ya tuwa mwa kwa isi si esikalele ifinse mo se ni wadi ipe se mo mo yi se ni ajo yi se ru se sin ijo ya kan mo da pada si kita bela abi sunna ta rasulillah ru ko mo no ma e ni jo ma ko de be da in ko do ba ta je pelu awore esin isi si esin lara iya sori pe kini esin ologun ba ologun ba daada enikan ebi eleyi ma yanju e lara ara yin e ma se kitori pe gbogbo awon nibi ologun ba ti deyi mo ki lo fi so tira kale kuri ma yala yakuna linnasi ala allahi hujjatun ki lo fi ba'da rusuli ba'da rusuli mo pa mo ji se ni mo ba shiri wa mo ni ni to le ru mo pe ti ra ni nu wa mo da wa ti ja mo mo bi i ba mo kai i mo ni ti ra ni pa pa ju wa qur'an ko ma ba si a bi ja re fo mi ni ka Ini kami pada lebih memiliki
lekan lati keke yo si dia esi o fe na dia no sala si an se kinika isi si yo an jo awon ya lo ju o lati keke o ma pe ni afa kinika lati keke o de to a in se mo mo yo ro mo te ti o ba le ni wa ja re si ma yo bi mo mo yan wa pa da ga be won se mo mo ikan to ba kan ri pe kinika na ni yo kan ma se ere bi esi awon yo gba kan to awon le so ru ni yo bi se bi ara ni sin lati keke ni ai mo ye iru e ti won ti ha wo ni latara ifi ijosin ha Paul
kilo dure pelu si Isa opera ukap polo dore ukap opo sima on hawari nabi Allah ya Isa ngau yo itu ni ese kana opo musu lala jiwai yo uton ni Isa do kisi kwan fifeha kwan do isi isi ni ongo ni akinda tashlif yudi on nasara on wathaniyat Umwani umari sabju umusopi usopi buat tingkat tingkat baru kembali baru kita di sana kuri itu tiap ni obor baru dia lu komaju orang tu bawa orang akhirnya bawa dia biaya dia lu serku ini awak semua kapo orang Nabi Isa alaihissalam awak tu tu sampai nari awak awak nasabu bidada. Oni tu awa wano awa luka kiri, awa tu awa bebe. Oto e de makunu, onu le tele to mukubu ti. Awa ti dona ni awa na re, awa ti awa si di si. Koba elu, so awa fi awa kaka. Eni la awa na sara ba mulesi, ti awa so desi. Oni tu awa tu awa tu awa tu awa o si di si. Amwa ifie sena koma lana wana sara yautolo mwabdoma li dhuburi fihim arrohbana kumi josiyana na dani wa roma kubwe ya mwini ubudu kiwe masere sii biashora kuribina kathiran minal ahbab warrohbani ula watunima tuwa dajuma kogumi wasma roima wa rafu fermara wa ruban awaka senti mo se boy boy awaka sesini lori odo lori ano wa sonu no e la yakuluna wa la nasiru batin wa yasuduna an sabilillah wa shaqa jawama yarana ito shiramo asimana ko juana. Inu aya mi roni lat ya wala fina la taghulu fi dinikum ya ahlal kitab ya ahlal kitab la taghulu fi dinikum ghayra alhaq rabbi anita funitira emasasiju adu nuri agani emasasiju taghulu fi din anda kita belum memakai ama boleh jadi ni isyarat umum ini ubu khitab huwa inna al-Qur'an ya Allah wa liya wa alladhina kafaru al-Qur'an ya ahlal kitab suci kisi kumum ini suka awal kone bagi ayah ayo kawal narawu kumum ini lah turimbe kisi kwe inti Allah memakai yang bimbali ذروني الوصف فيهم تغريبا تلك كيها نارا وانطق لقلي بي باين باوي قلوة ونسكني تجي الحكم العلة تلوب الحكم يلوب ما علته وجودا وعلما هي باتي لو باوي قلوة كنوك سنانية رواني أي أهل الكتاب لا تغلو في دينكم غير الحق اما ساسيجو تيو وجمو تيو تسيدين دين نبيسين ولا تتبعوا اهواء قوم اسمت لي في انواع وانجوك او اياكا قد ضلوا وتصنوا من قبل سوى جمو وتسينة لي واضلوا كثيرا Aku siapa yang lupa lupa lana, wabarmu ansawa isabi. Asyik kamu kuni kujuana. Amaru ini mai, okuero ya awan, nasola sen. Soriki dulu yang kabel, wa adalu kafiran, wabarmu ansawa isabi. Awak kawan, orang jauh awak tinggal ni ya.
Je me tourne ici vers l'ouest, maintenant à moi. Maintenant, il y a un pays, si nous sommes tous les Fatiha, si on va Allah subhanahu wa ta'ala, tu me dis, à mon tour, Sirat al-Ladina hum, sifi Sirat al-Mustaqim. Adil wa nini indina, Sirat al-Mustaqim. Okan iye, on a toto, osasetu, osipa njuma, osipe, e imo, e si oron, na dole lori. Adwa ini mwini uru, yon mato, yon ini, uswa tu pati ati maka, iti oro maka, mwira kako kama. Mwani inyo wanyia, sirapa lani nani amtari ini. Tis ujua, ujua ni ito di awaneti wala mwaba yon usi. Ghayni mwambubi alayhi, yonele kejiniye, inu ujua na, yato si ujua na mweni binu. Ushi wala mwaba ni awaneti kani alayhi. Wala mwani, tis ye awenyani, awawini, awansa. Onimeta yi, Ona ni usimi uwa watu shemi esi ni mwafina Unwate alimakubuli ya rei Alimwate ya mbali Ama watu shemi kolo mkani Alimina hon ala siratim mustaqim Awatanduri ila natusi lindi Chiyo sasi nju, chiyo sasi nju Mwa lujo na nani uya mani ila mwishala Muhammad. Peruma, peruye, perudaya, mwijewe ati tulu lujo na ini. الرزق سنين وأني حياتك كني البدن
وإسرافي ومنكري الموكل بنفخ في الروح الروح سنين لما يوفي تدي بعد أجل كيسنا ما يتعبي لو تبي وربا إبراهيم وميكاهيم وإسرافي أشوان فاتر السماوات والأرض أروا مكتن تسواد وأني أنت تعبون لني ذلك فيما كان فيه يخير قبور تدعي ورمي جوية Yeah.